ko je gbese o ko nawo olowo ko kan ranti gbe nkan fun te lo ni ojo rona na Allah iwo to wa nje olowo ma ti e bo lo se bayi o ga je poro awon sufi ma daru ma yin loju ni gbogbo aye te se be ngbadun te nji ya te se be ngbadun o kan na wa fa wa njo ni o leyin te nbe ni kini tun ni e la titi e gbowo titi e la e je abi Olorun wa da yin pada a ba ba lona wo sa ba yin titi te ma tun titi to huse te tun ba se ranka deedi won ma wa bo yin mori kan de se mo esan laye ke to tun wa lo ji ya lorun Allah afa yi ko Muhammad fe na wo olowo ko laye gbe le te ku ni oni gba ti mo lo le re laaro aba owo mu nbe lo to awon ma re wa lo gbe fe n to ni Allah oni ma ba tun pada ri owo re ti na ni ba tele awon oku lo oni mo gbe o ka wo mi laye bayi lo re rin loju wa ni ba lo di zawami fi yakisi mo samadi wa ma ba lo bi aja ofiuni oni ma ba se yin ni tan ye kisi mu na mani gbo n to fowo to foju owo ko jo won eyan owo awon epo won epo won ma sa gbogbo yi to da won complete to da won complete to da awon yi ti o da ko ba ti o ni sokoto ma agbada to ti gbo won ma ya won yi soto awon fi la ti o ba gba mo ma won ma yo soto gbogbo yi to da won wa fe yo wa se bayi eyan awon kunrin e ko yi eyan ma birin e ko yi awon yi ti o awon ya baba baba tan to ku na e lo fe yeso sara fa la ji kolo mo la de ba se da da won pe fo Allah o tete pin dada fun re ko to tamuru akoribi jamba ti kaburi sana kari lam yahrimuni ko ba ti pin wo tata se gbe tara le mi o ma ko jam bi sare tamuru akoribi jamba ti kaburi o ma ko jam bi igba ti wo ma mi ri kana karibi lam yahrimuni oku o wa fo se nu bayi pe ah ah fa ya allah hasra hasra wa nasuni lanu ju ni na won ti ya gbagbe hasra wa nasuni ama wa into wa ita la zaman zatulikuni bo ti le wo pe to en bo wa yin en bo wa be mi na ni zatulikuni kaluku wo bo lohun wa won ti yin ope ni re ni ohun se lo to lodo ara re na se ni re ni to ba se ni reke buru ngba to ti ku ole ton re se meji na ni won se ri ati nse ma ba ba ri wi po se ri ko si le so pe yin nse ma Allah to ba si ti lo se ma Olorun no si tun gba o bi po se ri Allah aki afa wa doctor Olorun ba nki amen mo ra ko po se ma nse ma ko sa ni o free Allah tan ba soro awa payan to ba ro lo titi o le pe alhamdulillah payan ri payan ri eyo lo se du ba yo ba payan ri won tun pa seyin lorun bo le ala wa ju olodun bayi Allah to ba wo lo pe oti o le ri wi pe alhamdulillah amuri amutiri sinanko awon ko ri wi pe aseri eni ti o pe won aseri Baba kan yun ka lu ko wa dori kodo e sikina ala ko ah afa kan ni le re ara ti ma ba ni lo jenu ore ko la ma fi re rin ala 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 bi le ti re tohun na baba lo se ma oba mi o si gba o po se ri na Allahu akbar afa to sese de to joko nu orun yi gbaga re wa waju awon re re ni ngbogi afa yi won na mo ti ni o ku olorun abi kini wu yin bi ke joko olorun won lo ba won la mu ni ko ba yan la mu yin ba logun ro ba ro ba ni orun ro dari ben dari ben ta tele dari ki dari wonu wa du ngbogi yo ni ka won ma ya dari nu orun fa
Ani tale won ni bi loro ti o ni bere oro re lowo re ki wahala ti e pelu e oro ara re ni wo bi won ni bi oloro elomi eni to lala se loni won le yanju ara re ko to lo bo lohun to wo ba Allah itu wa si ru to wa re ru eleru to fa ti e lowo yi ko ni ku me to n ba ti wa dohun ti se re o ti to won to wa ni wa ko ti sa ta ma haza o ti bu eleyi ndi oni e wa akala ma la hadha e ko se re re wa fasada the mahad tori anikan lo nfi gbe anikan tori bo n gbo wo fu pe pe fa dugo o tun da sako won tun ni wa kala mala haza owo tun wa ni o pe ndi oni o tun je gbogbo pin ti won e yo nuro re atawe re e ko fun won ari po sa gba ko baun nizam to ba ri be ki kaluku owo bi to ku si sari u ila mazatin bikum وجنة الأرض السماوات والأرض التي للمتقين يكون في سلام ودرا والقابلين الغيظ ولا فينا من الناس والله يحب المحسنين Lásìkò tó rówó ra tó rówó sẹ lọ́hun lọ́tù bá pọ̀ sẹ lọ́hun mọ́. Lásìkò tó lálàáfíà sẹ lọ́hun lọ́tù bá pọ̀ sẹ mọ́. Èyí ń lágbà fún ọ pé lóòótọ́ lọ tú bá. Wọ́n jẹ́ ń ná tó ń wọ́n láì kò sí àdánù tó tó. Ọlọ́run ni ẹ wá àlìjẹ́nà mi, tíbrẹ́ǹtì rẹ̀. O fẹ ju sama ti le lo Allah ka wa pe bo ti fe tohun